ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dá olóyè Òfìkì dúró lórí ìwakùsà lọ́nà àìtọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní kí olóyè Jacob Adéfábí Sọ́balójú tí agbègbè Òfìkì lọ rọ́kúnlélẹ̀ fún ìgbà kan náà fẹ̀sùn wípé ó tàpá sí òfin ìjọba Ọ̀yọ́ lórí ètò ìwakùsà nípínlẹ̀ náà o. Ìjọba ní olóyè náà tún fún àwọn èèyàn kan ní àǹfààní láti tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin ìjọba lórí ètò ìwakùsà pàápàá abala kìíní ọdún 2023 ìwé òfin tó de ìwakùsà nípínlẹ̀ náà. Nínú lẹ́tà tí adarí ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ oyè ní iléeṣẹ́ tó ń rí sí ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlájírè Moses Alọ́ fọwọ́ sí fi ẹ̀sùn kan olóyè Jacob Sọ́balójú pé ó ń buwọ́lu ìwé àṣẹ fáwọn iléeṣẹ́ kan láti máa wakùsà ní àwọn agbègbè kan àtàwọn igbó ọba láì gba àṣẹ látọ̀dọ̀ ìjọba o. Àtẹ̀jáde náà fi kún pé wọ́n ti ní kí olóyè Sọ́balójú lọ rọ́kúnlélẹ̀ fún ìgbà kan náà o, tí kò gbọdọ̀ yọjú sí ààfin onítò ti ìtò láti ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 títí tí wọ́n fi máa parí ìwádìí tí wọ́n ṣe lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn ó. Ìjọba rọ olóyè Jacob Sọ́balójú láti yẹ̀bá títí tí àbájáde ìwádìí yóò fi jáde kó sì rí i dájú pé òun kò gbé ìgbésẹ̀ kankan o tó lè ṣàkóbá fún ìwádìí náà. Bákan náà ni wọ́n ní kó rí i dájú pé ó ń fa ara rẹ̀ kalẹ̀ nígbàkúgbà tí àwọn tó ń ṣe ìwádìí náà bá ti ń pè fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ọ̀rọ̀ náà o. Lábẹ́ òfin Nàìjíríà, ìjọba àpapọ̀ nìkan ló lẹ́tọ̀ọ́ láti fún àwọn iléeṣẹ́ ìwakùsà láṣẹ láti wakùsà níbikíbi lórílẹ̀‐èdè yìí o. Lábẹ́ abala 24 ẹsẹ̀ 3 ìwé òfin ọdún 1999 tí orílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ilẹ̀ tí ohun àlùmọ́nì bá ti wà káàkiri orílẹ̀-èdè yìí ló wà lábẹ́ ìjọba àpapọ̀, tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ nìkan ló ní àṣẹ láti fún ẹnikẹ́ni ní àǹfààní láti wakùsà tàbí wa ohun àlùmọ́nì. Èyí ni yóò jẹ́ ìgbà kejì tí ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ yóò ní kí olóyè kan yẹ̀bá lórí ipò wọn látàrí ẹ̀sùn tó jẹ mọ́ ìwakùsà nípínlẹ̀ Ọ̀yọ́ o. Oṣù kejì ọdún 2024 níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣáájú rọ onídùú ti ìlú Ọba Gbọ́lágadé Múrítàlá Babalọ́lá láti yẹ̀bá gẹ́gẹ́ bí onídùú ti ilẹ̀ Ìdó kí wọ́n tó dá a padà nínú oṣù kẹjọ ọdún 2024 lẹ́yìn àbọ̀ ìwádìí. Ìròyìn àjẹjẹgbé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí o. Ẹ máa pín ká, ẹ máa fẹ̀rọ̀ǹgbà yín sábàlá àríwúsì, ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Jígí Alára ìkànnì inú mọ́dúndún wá sẹ́. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó là ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.